yẹmú yẹdi ẹnka top countries ho because ó fẹ́ bèbí ẹ̀ yẹ league ẹ̀ ẹ̀ descending corner we are descending into the date jíẹn fèè ni wàásù ẹni ẹ̀ kẹsì ẹ̀ pa àwọn wàásù díẹ̀ ẹwọ sọ ọ̀ sọ ọ̀ mọ̀ yẹ asá jíẹn fèè náà gààkà ẹni clas ni nyìlá ẹwọ sọ̀ ọ̀ mọ̀ kábó na ẹ̀ wọ́n ẹ̀ báko because sẹsẹ nàdìrẹ́à ọ̀mọbẹsọ̀ ọ̀mọbẹsọ̀ ẹ̀ máa kàkínyẹ́ ni sẹ gradually your leg is dying nse na ezinyefe no dey have a lot to do ketokunleku waban ẹwosan o reviv ọ gana football ma yẹ leg ni n gira na ẹnan so aba naa yẹ to ma o ẹ nyewe ti na ẹ to aba na ma o si na ọ nuu sẹ kẹt nàkàsa ọnuwa ajẹ tum sẹ gana ẹ leg nìyẹn pàpà. oh yes ọnuwa kẹt ketokunleku ọyẹ gana football aso sẹ si president ọnuwa ajẹ tum sẹ yẹ leg naa yẹ bọ nà ẹ nye pàpà ɛn wo ba ní ká tẹ ɛ sɛ o ba bɛ ti ɛ nyi no o si yɛ game changer eti game changer náà ɛnɛ yi ghana lake africa hɛ nyinara yɛtɔ so twenty one wónìí n countries a ɛkyɛn wɛn country sá ghana yɛ lake ni yɛ papa kyen no ɛyɛ fɔɔ pɛ kenya rwanda burkina faso ni uganda asan twenty five countries ɛwɔ africa eti wo ɛnyɛ ni wo kéètì o ti wɔ paana wɔ awo hwɛ botswana bosoana league yɛ hey, papa kyan ghana premier league. ẹ hey. yẹ ẹni wusu mi ẹni guase mi ti wakura mi fere sẹ mi yɛ ghana ni ni i bɔ ghana premier league na ɔbɛ kɔ stadium sɛ ɔkɔ fɛ bɔ etí has ɛbɛ kɔ africa ni asanifo bikosolake so ni n yɛ papa kɔtɔnkan ni yi ase tivi bɛ bɔ eh ɛwɔ kumase barra sports stadium ami ahyɛnu dɛbia